Ladies and gentlemen, colleagues, family, friends, and well-wishers, I would like to celebrate a special person. Alive is a proof of the fact that with dedication, nothing is impossible. A hard-working young woman one day would become successful. Join me to celebrate my noble sister, Princess Rebecca Omotolani Moradeke Aduke Ologbenla. Omotolani is an easygoing young woman, a very friendly individual, a celebrated artist, a talented singer. On behalf of the entertainment industry, I celebrate you. I congratulate you. I wish you a happy birthday. I pray that God grants you long life, healthy life, prosperous life, a more successful life, a life filled with monumental progress and achievement. The remaining part of your life shall be days spent in happiness. May all your lost dreams be accomplished. Remember, you are a child of destiny. You have a long way to go, and smooth shall be your path. I appreciate you, I celebrate you, I rejoice with you. Princess Rebecca Omotolani Moradeke Aduke, wàá dàgbà, wàá dògbó, wàá fọwọ́ pawú, wàá fèrègì jòbì. Ọdọọdún làá rórógbó, ọdọọdún làá ráwùsá, ṣe bọ́dọọdún làá rọ́mọ obì lórí àtẹ. Wàá máa fọdún yìí dún ní Omotolani Moradeke Aduke Ologbenla. Ó kú oríire ọjọ́ ìbí. Èmi ẹ̀ á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, lékún owó, lékún ọmọ, pẹ̀lú àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Ó ṣe ṣọdún ọdún yìí, wàá ṣẹ̀mí tọmọtọmọ. Ṣebí wọ́n lọmọ Rọ́mọkẹ́, ọmọ Adéborí Adébóyè, ọmọ Lájọdókun, ọmọ ọba, ọmọ Ọlọ́gbẹ́nlá, àgbèdègbèdé tí ń bẹ nílé Ifẹ̀ nímọ̀rẹ̀. Ìwọ lọmọ Ògúnwùsì, ọmọ Adéyẹyè Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, ọmọọba Rebecca Omotolani Moradeke Aduke Ologbenla. Ilé Ifẹ̀ ni wọ́n ti bí ẹ lọ́mọ. Ifẹ̀ ò dáyé, Ifẹ̀ ò yé láàgbò. Ìwọ lọmọ olódò kan ò téréré, ọmọ olódò kan ò tàràrà. Odò tó sàn wéréèké, odò tó sàn wéréèké, tó dẹ́yìn kúlẹ̀ Ọ̀ṣìnlẹ̀, tó dàbàtà, tó dẹ́yìn kúlẹ̀ Adéwálé, tó dòkun oníkẹ́kẹ́ kò gbọ́dọ̀ bù mú, bẹ́ẹ̀ lálábàjá kò gbọ́dọ̀ bù wẹ̀. Ògèdègédé oníṣọ̀bọ̀rọ̀ ni yóò mómi odò náà gbẹ. Ṣọ̀bọ̀rọ̀ mi wù mí, ẹ jẹ́ kí ibi dandan máa bá lábẹ́. Wọn kì í dúró kí wà nífẹ̀ẹ́ ọ̀ ni wọn kì í bẹ̀rẹ̀ kí wà nífẹ̀ẹ́ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ lákìwà nífẹ̀ẹ́ ò dáyé, bí wọn ò sì kíwà nífẹ̀ẹ́ wọn kì í tábẹ́rẹ́, ojú bíntín la fi wòrú wọn. Èmi wá kọ́ba nífẹ̀ẹ́ mo lọ àkún ọba yín lónìí ṣẹ́ṣẹ́ fún. Bàǹtẹ́ gbọ̀rọ̀ ní múfẹ́ wù mí, ṣègi ọwọ́ àti tẹsẹ̀. Káfárí apá kan dápá kan sí èèpà òrìṣà aṣọ funfun onímúlẹ̀ olúfẹ́ wù mí o. Ẹbọ ojoojúmọ́ nímúlẹ̀ bàbá yín sú mi lọ. Ìwọ lọmọ onífìtílà rẹpẹtẹ, iná kò gbọ́dọ̀ kú níbẹ̀ nítọ̀sán tòru. Ibẹ̀ ni bàbá yín ti ń kawó ẹyọ. Ìwọ lọmọ onílù kan ìlù kan tí wọ́n ń fawọ ẹkùn ṣe. Akẹ́tẹ́pẹ́ etí erin ni wọ́n fi ń ṣọ̀ṣàn rẹ̀. Oníkẹ́kẹ́ kò gbọ́dọ̀ jó, alábàjá kò gbọ́dọ̀ yẹsẹ̀. Kìkìdá oníṣọ̀bọ̀rọ̀ ni yóò jolù náà yá. Ìwọ lọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ̀ mọ́. Princess Rebecca Omotolani Moradeke Aduke Ologbenla. Congratulations, my sister. Have a wonderful birthday celebration.